alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn pàkúrọ̀ ẹ̀san adé Wolohunmole. aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀ ọjọ́ ẹ̀san bọ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé pàkúrọ̀ lójúkun olójúkun àrántí ẹ̀san adé ọjọ́ ẹ̀rù Wolohunmole. òṣìkà tó ń tẹsẹ̀ mọ́ mi àkúrà ọmọ ní tako ní lójú ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹ já lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. ebu ìka tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkóró wọnú àdó kò lè mọ ọmọ rẹ̀ wọ́n pẹ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣe bẹ̀rẹ̀ bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. tẹ́ni bẹ́gi lójú igi arúwé adánilóró fàgbára kọ́ni ní ìgbàlá ní ẹnìkan ò láyé ẹ̀dá ẹyẹ wà ayé mọ́yà mò ń pariwo. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé àrẹ̀mọ Olódùmarè ní Wolohunmole. ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake àmì ẹ̀san ake ronú ọjọ́ ibi tí ń sọjọ́ ẹ̀rù ẹ̀san ake ẹ̀san ake. alágbára ayé ẹ ṣọ́ra ẹ ṣe pẹ̀lẹ́ o bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun bí ifá ẹ̀san adé ó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ máa retí ẹ̀san ò ṣe é mú jẹ. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. alábàápẹ́kù tíyetíye Wolohunmole. ẹni bá fojú dínà iná jó ẹni bá fojú dòdò abómi lọ Wolohunmole. àwa lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́ Wolohunmole. àwíkókó kọlọ́rọ̀ ó gbọ́ Wolohunmole. ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe Wolohunmole. àwa lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́ Wolohunmole. alágbára ajú bàbá wọn lọ Wolohunmole. afárá oyin ti kún yùmùyùmù Wolohunmole. ẹni tí bàbá ní gbé fún lélẹ̀. ẹni bá fojú dagbọ́n agbáta. sọ́ọ̀gbọ́ ni onílé tí bàbá ní gbé fún lélẹ̀ wo ní bẹ́ẹ̀ ṣe ń bẹ̀. ọ̀ jẹ́sùn dákun kí ló wàá jẹun. bàbá wa mọ́là àtẹ̀fọ́ àtẹ̀yàn ọ̀gbẹ́ dákun gbogbo wàhálà tèmi wá ṣe ń kọ́. kí ló kẹ́ mi ọ̀rọ̀ ìdí ló jẹ́ fún mi. kí ló kàn. abẹ́ wa gbà irú àwọn ọmọdé àwọn ọmọ wa lélẹ̀ báyìí. dákun sọ́ọ̀mù tẹ mọ́nàmọ́ná bí ẹ sọ fún ọ sọ yí mọ́nàmọ́ná ibi ló pa bí n ti ń wọ ibi ní òpó bó bá lè òdélé ó dà kò burú o
Wọ́n jẹ́ o. Ọ̀kàrẹ̀ láì. Bàbá. Ẹ̀yin gbogbo èròjà tí mo ní ọkọ sínú kínní yìí ṣóun ló kó sí. Gbogbo ẹ̀ ní bàbá. Gbogbo ewé òun nu. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀dọ̀ ń bẹ́ńbẹ́. Fi síbẹ̀. Òróró rẹ̀ ń bẹ́ńbẹ́. Fi síbẹ̀ bàbá. Ojú ẹ̀ méjèèjì ń kọ́. Mo ti sọ síbẹ̀ bàbá. Ó ti gún. Mo ti gún. Kò burú. Mọ̀ ọ̀gùn dáadáa. Mọ̀ ọ̀gùn. Ọṣẹ dúdú ti ń bẹ́nu inú gbánú ẹ̀ǹkúléhùn ó jù sí ó wàá gún gbogbo ẹ̀ pọ̀ mọ́ àṣírí ayé kan nù. Ilé o ọmọ olówó kòkó mọ́sà ní bàbá rẹ̀ kòkó àtòbí níní ìyẹn olùwọ́n náà fi ń fẹ́ lásọ́dọ̀ mi àbúrò rí bó ṣe rí ó wá nípọn láyà bí ìrà ẹ̀yìn èmi ò bòde báyìí kí ló jẹ lónìí ọjẹba ọjẹbẹpẹ bíbọ à ń wí gbogbo ẹ̀yìn ó ń mirí jégéjégé wòmí ìhàn yóò ṣẹlẹ̀ bàbá rẹ o ó yà kí ló jẹ ọjìyàn sí lọ́rùn kò sí lọ́wọ́ rẹ èyí tó sọ pé bàbá rẹ lówó ló ń fún ọ láyé jẹ wòmí ṣé bí ṣe máa ń da yín bí ṣe máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín náà nù. Bí ṣe máa ń béèrè jẹ́ gbogbo gbàgbé kódà ó ní táwọn àgbò orí débi gan èyí ni mò ń béèrè. Mo mọ nǹkan tí ń ṣe torí èyí yìí yóò mówó wá àmọ́ lẹ́yìn tiẹ̀ wọ́n máa yí nǹkan yín padà èyí náà wọ́n máa jó oúnjẹ tẹ́ ẹ bá fẹ́. Ẹsẹ̀ bàbá. Tẹ́ ẹ dúró wèrè ń dà ń bolé gbà. Ó mọ̀ lóun fẹ́ sáré jáde ní bàbá. Olóde èmi náà mọ̀ ránṣẹ́ ọ̀kàrẹ̀ láyé ọ̀kàrẹ̀ ọ ṣe dáadáa o. Ẹsẹ̀ bàbá. Wá dúró o mo mọ̀ ọ́ mọ̀ kí n tó yan ẹ̀yin méjì láyò mi o mo mọ̀ ọ́ mọ̀ kí n tó yan ẹ̀yin méjì láyò mi o ọ̀gbọ́ mo mọ̀ ọ́ mọ̀ kí n tó yan ẹ̀yin méjì láyò mi o mo mọ̀ ọ́ dáadáa ó sì mọ̀ irú èèyàn tí mo jẹ́ àmọ́ bí mo ṣe wá yàn wọ́ láàyò mi Elédùà kò ní ká fi gbogbo ara tẹ̀lé ọ̀rọ̀ obìnrin o ọ̀gbọ́ obìnrin ẹni náà ní mọ̀hátà múṣùn láàní bùrùsù ẹni má gbàbọ̀dí o bó o bá tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ mo mọ̀ bí n bá ń wọlé bọ̀ mo mọ̀ béèyàn bá ti gbàbọ̀dí mo mọ̀ wọn ò pípa ni kò sẹ́jẹ̀ kankan bẹ́ẹ̀ ọṣẹ tí mo ní ọ̀dà pọ̀ mọ́ kọ́ rí i pé ọ̀dà pọ̀ mọ́ má fi nǹkan kan mí kún o mo ń lọ kí n bọ̀. Ẹ má pẹ́ bàbá. Ìgbà wo lè wà fún mi yan rẹ̀ nínú ìgbé? Ebi ń pọ̀ tó ìtòbù ṣe nǹkan lọ́wọ́ ó mọ̀ bèrè oúnjẹ gbogbo ọ̀pá. Olùmọ̀lẹ̀ ta ló jẹ́ gbé náà wojú ẹkùn láì sáwọ́. Olùmọ̀lẹ̀ ojú ẹkùn pọ̀. Ẹlẹ́yẹ ká lè ní tẹríba o ìyẹn tí ọba ní tẹríba á tẹ máa láyẹ ká lè ní tẹríba. Bàbá o. Ọ̀kadì ológun ní ọ̀nì. Ológun ni mí lóòótọ́. Ológun ní ọ̀nì. Kan mo ní sáyé wa ta yín lólobó ni. Ta ń lò lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá. Ológun. Bàbá mo ní wa ta yín lólobó. Kí ló fẹ́ gan? Bàbá mo ti jí yín lọ́mọdé. Ọmọ mi. Bó wọ́n ṣe mọ̀ pé jí ní lọ́mọ gbé. Mo mọ ọmọ yín mo dá àmọ́ gidi.
ó jọ yín tìfún tẹ̀dọ̀ ló fi jọ yín bàbá. ọ̀dọ̀ ọmọ mi mọ̀. mo dá mọ̀ bàbá. bó lórí. mo dún ọmọ yín mọ̀ Adélékè ọmọ yín tí mo ń ṣe bí yín. ó ṣe bí. bó lè mò ń ṣe. bàbá ó jọ yín gidi gan tìfún yín ló fi jọ yín bàbá. ọwọ́ anúkìnnì tí ọmọ mi mú. ọlọ́ọ̀jẹ̀já. bẹ́ẹ̀ ni bàbá. oní á gbé ọmọ mi. wọ́n ti gbé o. èmi wá wò pé bàbá tó dá sí wa wíwá yín sì ṣe dá nínú ìlú tẹ́ ẹ̀ máa ṣe dáadáa ló jẹ́ kí n tara ṣàṣà láti wá bá yín láti wá sọ fún pé wọ́n ti jí yín lọ́mọ gbé. wọ́n gbé ọmọ mi. wọ́n gbé ni. wọ́n bá yá fúnra ara ọmọ ní ọ̀fẹ́ ṣe ara rẹ̀ níwá torí pé àgbésọ́ọ̀lẹ̀ báyìí ní lòròmọdé ẹgbẹ́ náà àwọn tí ẹgbẹ́ náà ń wó gbé sọ́ọ̀lẹ̀ ní ọ̀fẹ́ ṣe ara rẹ̀. bàbá mo lè gbélé ìsọ́lẹ̀ o. kí ló rí. wọ́n béèrè fún ọ̀pọ̀lọpọ̀ owó ni bàbá. owó lọ́wọ́ táwọn ò ti. lọ́wọ́ yín ni. owó ibo lowó à ń wà èmi ló lọ alákàtọ́ lọ ilé ìpínlẹ̀ rẹ̀ gbẹ̀jẹ̀ ọ̀kákára wọlé òkòkòrò. ṣé kò rọ. ṣé mo pé ọmọ ẹ̀yọ̀ kan ṣoṣo tẹ nínú. bàbá tán bá wa pa kò dá kó kú bàbá o. kò sí kọ́. ó dà bàbá mo pé tí o bá sówó tó sì sí ibi tẹ̀ ti lè ti rówó ibi tẹ̀ ti lè ti rówó wà bàbá. èmi wò pé àwọn dúkìá yín tẹ́ ẹ ní àwọn oko kòkó yín oko kaṣú yín oko mọ́ngòrò tẹ́ sì ní pẹ̀lú ìbáníkàtà. ó rí bó ṣe ṣẹnu èèyàn búkú ni ọ ẹkọ mánígòrò ẹkọ kaṣú kí n lọ tà á. olówó rò kùmọ̀kùmọ̀ ni ọ ọlọ́run gbẹ̀sán mi lára rẹ̀. bàbá ọfẹ́ sọ mí di dà bó ṣe dà. bàbá mo ń gbọ́ sọ ọlọ́ọ̀jẹ̀jà. bàbá wọ́n yẹ sọ̀rọ̀ pé mo jẹ́ ọmọ yín gbé ẹ̀ sì ẹ̀ tara gẹ́gẹ́ bí abiyamọ ẹ̀ sì tún jẹjà. ṣé kí n lọ rè bódò ni kò délé fún ọmọ ọ̀dọ̀ ibi wọn bá ń gbà báyìí wá fọ ọmọ lẹ àgbésọ́lẹ̀ báyìí lòrò mọ́dí ẹgbẹ́ náà wọ́n rí gbogbo mi lẹ. bàbá ló tẹ̀ sọ̀rọ̀ báyìí. mo pọ̀ ọmọ yín dànù mo pa. ṣé àwọn ilé ẹgbẹ́ ọgbà ta ló sọ nu wọn. ta ló sọ bẹ́ẹ̀ nu wọn títí a bá sọ ní kọ́ ẹ dáhùn. àwọn ọmọ láwọn ò pọ̀ ọmọ yín o etí ara mi ní gbọ́. tó bá gbogbo tàbí òye ọ wọn fẹ́ pa. bẹ́ẹ̀ ni bàbá. ìgbà ni wọ́n pa wọn èyí pàwọ́. bàbá. ọmọ tá à ń sọ ó ní àpàjì lọ sọ fáwọn yòókù rẹ pé kí wọ́n bá ń pa èmi gángan ni mo fọwọ́ sí pé kẹ́ ẹ pa. yóò tún jí tọ́lá máa ń lápàjì ọ ní àpàjì bí ṣe ń jábọ́ ní ìyá rẹ̀ bẹ́ẹ̀ ọkọ̀ kú nígbà tá a fi máa gbé ọmọ yẹn tó ṣe yàrá ó tún jí. bàbá kẹ́ lọ pa. ó lè mọ̀ pa èmi náà kó tó lọ tí màá ń jí ní ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kí o ti pa mí bọ́ bá pa mí. ẹ ṣe wo. ẹ ṣe wo. ẹlẹ́wọ̀n pọ̀ mọ́. ẹ ṣe wo. kàṣà mo wò pé ọ̀rọ̀ tí náà bàbá yìí sọ. omi ṣe rí ẹja yìí báyà kó o mú dání kó o fún. pẹ̀lú àtúntò lè dédé wọn rí kó o pẹ́ jẹjà àpọ̀lẹ́jà ọmọ rẹ wo lọ́mọ àyà yẹ ìyá alájà rẹ gùn wọn pa. ọmọ mi lẹ́pọ̀ ọmọ tó jẹ́ wípé ọmọ tó dúró re pípa tẹ́ ẹ bá pa báyìí yóò padà wálé ni. tó bá jẹ́ pé ìrẹ́jẹ eléyìí lọ́ọ́ bá jẹ sẹ́nu tó ọ jẹ́ tegun-tegun ni o ò tó kú mọ́nu. ẹni bá fojú doyin àtàpá. àwọn alágbára kò sẹ́ni tó máa mú wa. a jù wọ́n lọ ìṣẹ́gbẹ́ wọn. ẹgbẹ́ bàbá wọn sálà wọ́n ṣe. bàbá gbọ́ jẹ́ kí bàbá jáde sí mi náà. mo rán fọlú o mo rán fọlú o mo rán fọlú o mo rán fọlú tí ọ̀rẹ́ ni bọ́jà kó tó fò kiri mọ́ra. èmi mo rán fọlú ni ojú kan rorò ó pa kẹjẹ idà mi rorò ó pa akọ ìmí ẹbọra síkú rọpa ní àlámàkà sí dúró gogoro sí méjì. wọ́n fẹ́ o. ìwọ ẹja ń bá kan. bàbá ẹja ni o. kó má dáa fún ọ fún nǹkan tó wí nǹkan má dáa fún ọ kò sì ní yọ ọ ṣe ti jẹ́ ń pàdánù
oúnjẹ ó máa jọ mo wá ń bọ̀ mo ń ṣẹ̀gẹ́ fún ẹni ẹlẹ́ni àwọn tó fẹ́ rajà wá ẹni tó forí ẹni tó fẹ́ pa ẹni tó fẹ́ dọ̀ ẹni tó fòrò òògùn èèyàn ọmọ bàbá rẹ̀ ní kòkó ọkọ̀ kàtú kí ló kàn mí kò sí ohun tó fi bàbá rẹ̀ wé tán. bàbá ẹbí mi kọ́ bàbá rẹ̀ gángan lọ dájú abiyamọ. ìwọ gangan ni wèrè aṣẹ́wó sì ni ọ́ wò mí wò tó bá jẹ́ ń bínú sí ọ wọ́n ní ìfìdípò ọmọ òun má sọ lójú wọ́n tó bá jẹ́ ń bínú wọn pa ọ̀dà nù wọ́n fi ọ́ di. ẹ kó wájú mi kó wájú mi. ó lọ nísìn ó mú kankan bọ̀ ó wá síbí ó jẹun tó wọ̀n ọmọ tó mú wá síbí náà oríṣiríṣi olè ní jẹ látara ọkùnrin bá àwọn oníbàárà bàbá wọn ti wà ń bíbà yìí wọn ò rí nǹkan kan rà òbẹ̀ ní gbáko àdùnkù o bó bá sọra ìwọ ló gbà kọ ọmọ òǹkú mọ òǹkú. ẹ gbogbo ẹnu ẹ sọ ṣé ẹ kàn ò sí ọ. ìwọ nìkan ṣe. tó forí gbá. ọmọbìnrin o wá lọ kẹsẹ̀ lẹ́sẹ̀ lọ o tún padà wá olórí kankan mú bọ̀ kó sì máa wò tá ní pé orí kan mú bàbá yìí mo mọ̀ pé ibẹ̀ náà láti máa rí oúnjẹ jẹ láti máa rí oríṣiríṣi gbà lọ bàbá níṣẹ́ òun kankan bọ̀ kí wàá ní kókó rẹ. ẹbí ẹ kọ́. ẹbí mi ni. bàbá ló fọn láyé. kókó rẹ lọ àbó orí nǹkan ọ̀hún. afárá oyin ti kún yùmùyùmù oró ni wá ẹni bá fojú dagbọ́n agbáta ẹni bá fojú doyin àtàpá. bọ́dẹ. àwọn alágbára kò sẹ́ni tó máa kọ́ lọ fún ọwọ́ bàbá rẹ sọ pé kọ́ lọ pa ọ́. ìṣẹ́gbẹ́ wọn. àti pààyàn ò dẹ́rù mèmí èmi ojú kan rorò ó pàkan jẹ ní dàmí rorò ó pààyàn ẹ bọ́ra lèmi tí kúrú rán pa ní àrámàkà tí dúró gbogbo ojú méje èèyàn ìgbà bẹ́ẹ̀ ló mú ìwò pa ọ́ ààyè ìwádà n ò ráàyè pálapàla wọ́n pa ọ́ yóò pa láti lẹ́yìn bàbá rẹ̀. bàbá rẹ̀ ó mọ̀ wípé ẹran tó yí gégégégégé tí ó wọ́n mi dúró báyìí wọ́n tó rọ̀ ọ́ pẹ̀sẹ̀ panumọ́ abo ìjẹ́kábọ̀ owó jọ́ o panumọ́ abàfẹ́kẹ́ ìníjẹ́kábàfẹ́ ó fọhùn àlánú fọhùn báyìí ní ti pẹ́pẹ́. lóògùn ọ̀fẹ́ o. bí pẹ́pẹ́ yẹn bá tẹ̀lé atẹ̀lé olúpa wọn rẹ́ ni kíyè rẹ̀ ó ra ibi àràbá bá wó sí ibẹ̀ níjẹ̀rà sí. èmi ni bàbá rẹ̀ ń bá dá gbọ́ngbọ́n lọ́kú kí ló kàn mí kò mọ̀ pé omi kéékèèké lálákàn lè wẹ̀ ni bálákàn bá kàn lù bú omi yóò gbé gbogbo alákàn lọ ni ẹ̀yin tó ní ilé ayé ìbà o ìbà olúbíkì tó kọ́ jáwé o ẹ̀yin ìbà o ìbà ibẹ̀yìn ìyá mi ò ṣòro mọ̀nìgà ẹ̀yin olókìkí òru wọ́n bí dúró báyìí wọ́n ní lọ́kàn wọ́n dà ètùtù gbànú àwọn ìyá mi ti gbà àwọn ìyá mi ọ̀pá kí ẹ̀là kí alágogo dẹ àwọn afòrúwọ̀ lúnú wo yóò. lóògùn ọ̀fẹ́ o. alábàápẹ́kù tíye ẹni bá fojú dìná iná jó ẹni bá fojú dodo abó mi lọ àwa lọ lọ́rùn kólé ayé lé lọ́wọ́ àwíkókó kọ́ lọ́rọ̀ ó gbọ́ lọ́rọ̀ bá gbọ́ kí ló lọ́rọ̀ ó ṣe àwa lọ lọ́rùn kólé ayé lé lọ́wọ́ alágbára ajú bàbá wọn lọ. ọ̀wá mẹ́sẹ̀ bí ẹni kò rí mi ọ̀rẹ́ mi ò sì wá sí bí ẹni kò mọ̀ mí. ẹni bá fojú dagbọ́n agbáta ẹni bá fojú doyin ata
ṣẹgbẹ́ wọn ẹgbẹ́ bàbá wọn sálà wọn ṣe. ọmọ lẹ́yìn lè ṣe kọ́ sọ́kọ́dà ọmọ yìí ibi kìí ti fọ́ lóhùn fọ́ ní owó tó béèrè fún ni. ọ̀wá àdìjọ́ kìíní kejì kẹta tàbí kàbí ìjọ márùn-ún ọ̀rá délẹ́kẹ̀. òun ẹni tí ó bàjẹ́ ní kábúrú ẹ̀kọ́ kábí lájà lọ́wọ́ ọ̀rọ̀ yìí ò kò nílé wọ. ìgbà yín láàárọ̀ yìí èmi mo finú fẹ́ràn tí wọ́n bá yín nílé mo sọ fún gbẹ́ràn àwọn ajínigbé wọ́n ti gbé ọmọ yín gbé ẹ sì ń fi ọ̀rọ̀ mi ẹ̀fín jẹja kán lọ pa jẹ. ẹ mo gbìyànjú ọba yé sí ẹni kò dénú mi ọmọ tí ò ní wájú tí ò ní lẹ́yìn níwọ̀n aṣọ pé ẹ lọ pa sóòrí wájú mi ń jọ́tọ̀ wá ni mo ti mú àgàdà gidi ọtí àgbààgbà ó wá ṣe mí bákàbákà mo rò kójú àgbo mọ wà ní eré tí mo kọ́ ṣe mo péré tó lé ní má ìbínú torí ìgbọ́dọ̀ sọ pé ní òbí ọ má ìbínú ṣàánú mi owó ti wà kódà bẹ́ẹ̀ gbalẹ̀ mọ́ngòrò bẹ́ẹ̀ gbalẹ̀ ìwo ni kájú bẹ́ẹ̀ gbalẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ kó kòkó n ó fún yín ẹ̀kọ́ kẹrù ọṣẹ tọkọlówó rẹ̀ ọ wà ẹ̀ ṣàánú mi. sọ náà máa ń pátá sọ ni. bàbá jù bẹ́ẹ̀ lọ. ọmọ adélẹ́kẹ̀ mi. kódà èmi mo máa bá yín fún lóúnjẹ. ìwọ ló fún adélẹ́kẹ̀ lóúnjẹ. èmi ni. ẹ máa ní wọ́n béèrè ọ̀rẹ́ mi abilékọ kéré ni àbí. ọmọ fẹ́ bọ̀ ta ló jẹ́ pé náà wojú ẹ̀kún láì sáwọn ojú ẹ̀kún pọ̀ irú ẹ̀kún iná gorí ilé bẹ́jú tòótọ́ ẹni bá láyà ó wọlé aláṣẹ ayé ìkejì òrìṣà ojú ẹ̀kún pọ̀ támọ́tíyé alápápẹ́kù tíye ẹni bá fojú dènà iná jó ẹni bá fojú dòdò àbọ̀ mi lọ àwọn ọlọ́run kò lè ayé mi lọ́wọ́ àwíkòkò kọlọ́rọ̀ ó gbọ́ ọlọ́run bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. àwọn ọlọ́run kò lè ayé mi lọ́wọ́ alágbára àti bàbá wọn lọ. mi náà mo ti tutù mo ti tutù nítorí dáké yọ̀ máa dájọ́ pé òun ṣe nǹkan á máa dájọ́ má ṣe lọ́la èṣù àìní lè ṣe náà ni èṣù àìní lè ṣe ni. ẹni bá fojú dagbọ́n agbáta. a lè jẹ́ pé kì í ṣe pé mi náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dájọ́ wípé o ọmọ yìí o mo fẹ́ ro lágbára kọjá pé mo ti ro lágbára ó ti lájàbò ta ni ó gbé tí tó ti àwọn àgbẹ̀sọ́lẹ̀ báyìí lọ́rọ̀ ni ẹgbẹ́ náà olùkóra wọn yóò ti kóra. Àjùmọ̀lá ìṣẹ́gbẹ́ wọn ẹgbẹ́ bàbá wọn sálà wọn ṣe. ọmọ náà náà wà lọ́tẹ̀lẹ̀ bá mi ìjẹ̀fẹ́ mọ́ bí ẹ̀kọ́ lẹ̀ sí. Kìnìún tí ń búramú òun ẹni tí ó pàjẹ́ ní kábúrú ẹ̀kún káfí lájà lọ́wọ́ ọ̀rọ̀ yìí ò kò nílé wọ́. bí ìwọ náà ìwọ ló kúkú ń ṣera rẹ bẹ́ẹ̀ àti ń wí fún ọ náà láti gbà ikú àti ẹ̀wà darapọ̀ mẹ́gbẹ́ ẹgbà darapọ̀ mágbà ó ní o ò lè kó kinní rárá o ò lè mọ kóògùn rárá ṣùgbọ́n àsìkò tó wà yìí náà òun náà dáa. ilé mi ni mò ń lọ ọ̀dẹ̀dẹ̀ mi náà mo sì ń tọ́ ọ bọ̀ àdúrà tẹ́mi máa ṣe ni pé ẹni ọba lè kú kí n bọ́pọ̀ ẹ̀ lẹ̀ gbọ́rọ̀ gbọ́. owó tọ́ka gbogbo bíi àná yẹn bó lọ mọ jẹ́ sí ọ. ọmọ bó lọ jẹ́ sí. èmi ni ìyàwó wọn. ìyàwó. èmi ni wọ́n bí wọn nù fún mi wọ́n ti jáde. tí ò sí lè láyé bí ẹ bá ṣe pé orí ibú tí ẹ máa fẹ́ mú orí ibú tí ọ̀sán sẹ́nu pàkó tí ọmọ ọrùn lẹ́nu mo rán ọmọ síyàn látànà ó wá di ọmọ mi mọ́nú ilé. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra.
alágbára ayé ẹ ṣọ́ra. Bó bá lè pàkúrọ̀ lójúkun mo lójúkun. Pàkúrọ̀ ẹ̀sán adé. Wolohunmole. Aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀. Ọjọ́ ẹ̀san ń bọ̀. Alágbára ayé ẹ ṣọ́ra. Alágbára ayé. Bó bá lè pàkúrọ̀ lójúkun mo lójúkun. Máa rántí ẹ̀san adé. Ọjọ́ ẹ̀rù. Wolohunmole. Òṣìkà tó ń tẹsẹ̀ mọ́rùn àkúrà ọmọ ní tako ní lójú. Ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹ jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. Alágbára ayé. Alágbára ayé ẹ ṣọ́ra. Bó bá lè pàkúrọ̀ lójúkun mo lójúkun. Ẹ̀san adé. Wolohunmole. Ebu ìka tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkùrọ̀.